ìrọ̀lẹ́ alẹ́ pẹ̀lú ṣéwà Ádámọ̀. pẹ̀lú ṣéwà Ádámọ̀ ni o. Mo rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan kọ́ ń bẹ̀, mo sì rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan mú ń bẹ̀. Bàbá ṣe Mọ̀ṣúdì láwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan kọ́ ń bẹ̀, wọ́n sì rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan mú ń bẹ̀. Tó sọ mí dé èèyàn. Tó sọ àwọn dé èèyàn. Látara àjẹ́ èèyàn. Látara àjẹ́ èèyàn ṣéwà Ádámọ̀. Tó ju tẹlòmíì lọ. Wọ́n sì máa fi ra wọn wé mi. Wọ́n sì wá máa fi ara wọn gbé Mọ̀ṣúdì. Mọ̀ṣúdì ọ̀tọ̀ tí wọ́n ọ̀tọ̀. Tí Mọ̀ṣúdì ọ̀tọ̀ tí wọ́n ọ̀tọ̀. Ọlọ́run ṣe. Ọlọ́run ṣe. Ọlọ́run ò ṣe o. Ọlọ́run ò ṣe. Mo dúpẹ́ fọ́lọ́run. Bàbá ní àwọn dúpẹ́ fọ́lọ́run. Nínú ọ̀rọ̀ tí àfáà àwọn ọmọ mọ́sán ọba nù sọ. Ọ̀fẹ́ nìkan bíbí. Bàbá fẹnu kan bíbí. Níbi bàbá. Ọ̀fẹ́nu kan títọ́. Wọ́n fẹnu kan títọ́ títí bàbá. Àánú Ọlọ́run méjèèjì. Àánú Ọlọ́run ọba ní méjèèjì. Ó ṣe é fún mi tán. Ọlọ́run ọba ń ṣe é fún Mọ̀lánà Ṣéèkì Mọ̀ṣúdì tán. Kì í ṣe gbọ́ gan lé mi lọ́wọ́. Gan lé wọn lọ́wọ́ o. Òun ní bẹ lábẹ́ ọ̀rọ̀ tí mo sọ lẹ́gbẹ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lé ní ìsọ́lé tí ẹ̀rí ẹ̀yìn náà ó sì gbọ́ orí. Òun ní bẹ lábẹ́ ọ̀rọ̀ tí Mọ̀lánà láwọn fẹ́ sọ fún wa lẹ́yìn tí àwọn àǹfààní àwọn àgbà ògbọ́n táwa náà ò sì gbọ́ rí wọn sọ́lé tí wọ́n rí. Èèmọ̀ tó wá jẹ́ èèmọ̀ lọ́dọ̀ mi, ìdájí ilé ìròyìn wá lọ́kàn. Èèmọ̀ tó wá jẹ́ mọ́dọ̀ bàbá ní pé ìdájí yìí ni èrò yẹn wá lọ́kàn àwọn. La ilaha illallah. Mo ronú bíbí láàárọ̀. Ṣé o Mọ̀ṣúdì láwọn ronú bíbí láàárọ̀ yìí? Mo ronú títọ́. Bàbá sì ronú títọ́. Mo ronú bíbí. Bàbá ronú bíbí. Mo ronú títọ́. Wọ́n sì ronú títọ́. Báwọn èèyàn bá ń rò ó pé mo ní, mo fẹ́ rí nílẹ̀ pé mo ní. Báwọn èèyàn bá ń rò ó tẹ́lẹ̀ wípé ṣé o Mọ̀ṣúdì ní bíbí. Bàbá láwọn fẹ́ fi àti bíbí àti títọ́ àwọn obìnrin yẹn páwọn ni. Gbogbo àwọn tí ń wá bínú mi tó nírú ẹ̀ ó kéré. Ìgbẹ́ òní ẹnìkan òní, àmọ́ ó kéré. Gbogbo àwọn tí wọ́n wá ń bínú bàbá tí wọ́n nírú bíbí àti irú títọ́ tí bàbá ní. Wọ́n kéré sí bàbá. Bàbá ní ìpé ilẹ̀ nìkan ò nírú ẹ̀ o, ṣùgbọ́n wọ́n kéré. Bí wọ́n bá wá ní ìwọ̀n ọ̀mọ́ lò. Bí wọ́n bá wá ní ìwọ̀n ọ̀mọ́ lò, Ọlọ́run ọba ṣe é tán bàbá náà bá gbé wọn débẹ̀. Ọ̀dọ̀wọ̀ ni. Ó dọwọ́ tiwa náà. Òun là fà sọ yìí pé ó ti mú gbólóhùn kan ti sọ pé ẹ̀gbọ́n àwòkọ́ṣe lọ́lọ́run ṣe inú ọmọ Ṣéwà Ádámọ̀, àwòkọ́ṣe ló ṣe nínú ọmọ Ṣéwà Ádámọ̀. Àwòkọ́ṣe òun lọ́lọ́run ọba ṣe Mọ̀lánà Ṣéèkì táwọn báyìí nínú ọmọ Ṣéwà Ádámọ̀. Àwòkọ́ṣe lọ́lọ́run ọba ṣe Ṣéwà Mọ̀ṣúdì nínú ọmọ Ṣéwà Ádámọ̀. Ẹ̀yin náà gbọ́ kẹ́ẹ̀sì múlò kẹ́ẹ̀sì kíyèsí. Ẹni tó bá gbà. Ẹni tó bá gbà. Ọgbà. Mo ní bí ó kú mú lọ. Ṣéèdù ayé. Ṣéèdù ayé. Allahu Akbar. Ọlọ́run ọba tó tó rẹ̀ kì í gbàgbé nǹkan. Balógun ni. Balógun ni Ṣéèdù ayé. Òun ló bí Àmìnà tí ń jẹ́ ìyá bàbá tèmi. Ṣéèdù ayé tó jẹ́ balógun yìí, òun ló bí Àmìnà tí ń jẹ́ ìyá bàbá Ṣéèkì Mọ̀ṣúdì. Ọwá jẹ́nú àwọn ọmọ ọba Ilé Ifẹ̀. Ṣéèdù ayé yẹn ó jẹ́nú àwọn ọmọ ọba Ilé Ifẹ̀. Tí wọ́n jáde kúrò nílé. Tọ́lọ́run pín wọn. Tọ́lọ́run bá pín wọn. Lọ bí tí Ọlọ́run pè láyé wọn. Lọ bí tọ́lọ́run bá pè láyé wọn. Ó wá jẹ́ Ìwòyè. Ó wá jẹ́ Ìwòyè. Làwọn bàbá wọn wá jókòó sí. Làwọn bàbá wọn lọ jókòó síbẹ̀. Gẹ́gẹ́ bí ọmọ ọba. Gẹ́gẹ́ bí ọmọ ọba láti Ilé Ifẹ̀. Ọlọ́run wá dá wọn lọ́lá. Ọlọ́run wá dá wọn lọ́lá. Nígbà tí bàbá yẹn wá ń bímọ. Nígbà tí Ṣéèdù ayé wá ń bímọ. Bàbá tó bí Ṣéèdù ayé. Tí wọ́n jẹ́ ọmọ ọba. Táwọn jẹ́ ọba Ilé Ifẹ̀. Nígbà tí ń bímọ. Àbíkú wá yọ wọ́n lẹ́nu. Nígbà tí wọ́n wá bí Ṣéèdù. Ayé. Wọ́n wá wò ó. Gẹ́gẹ́ bí àwọn àgbà tí wò ó.
àti ohun tọ́lọ́run kọ pẹ̀lú ẹ̀. àti tọ́lọ́run kọ pẹ̀lú rẹ̀. Kò sẹ́ni tí bímọ tó fẹ́ kọ́mọ òun kú. kò sẹ́ni tí bímọ tó fẹ́ kọ́mọ rẹ̀ ó kú o. Wọ́n wá wábi tí wọ́n gbé e lọ. wọ́n wá wábi tí wọ́n gbé e lọ. Ni wọ́n wá gbé e lọ Kétu. ni wọ́n wá gbé Sèédù Ayè lọ Kétu. Nígbà tí bàbá rẹ̀ ń bí àbíkú ibi tí Ọlọ́run fi gbé kò ní ikú yóò di ìran yóò sì di nǹkan ẹgbẹ́ lọ Kétu. ibi tọ́lọ́run bá fi hàn àwọn bàbá wọn ń gbà náà wípé gbé lọ kò ní kú yóò di nǹkan yóò di ìran ibẹ̀ ni Kétu tí wọ́n gbé Sèédù Ayè lọ. Kétu yìí ni ilẹ̀ Yorùbá ní ilẹ̀ Kétu tọ́já sí pé ibẹ̀ ni ààlà igbe ọ̀tá ò ní kọjá wọ Nàìjíríà. Kétu làálà ilẹ̀ Yorùbá níbi táwọn ọ̀tá ò ti ní ráyè kọjá wá sílẹ̀ Nàìjíríà. Ọwá jẹ́ ìwòye ní àkọ́kọ́ ìwòye Kétu ibẹ̀ ní ìpìlẹ̀. ó wá jẹ́ pé ìwòye làkọ́kọ́ ìwòye Kétu wá ń jẹ́ ìpìlẹ̀. Ọlọ́run wá yẹ Sèédù Ayè. Ọlọ́run ọba wá ní kí Sèédù Ayè kó yè. Ọlọ́run tọ́jú ẹ̀. Ọlọ́run tọ́jú rẹ̀. Nígbà tí Sèédù wá di nǹkan. nígbà tí Sèédù wá di nǹkan. Ó wá fẹ́ ìyàwó tó fẹ́ ní jẹ́ Sàlámọ́. ó wá fẹ́ ìyàwó obìnrin tí ń jẹ́ Sàlámọ́. Sàlámọ́ ló wá bí Àmìnà fún un. Sàlámọ́ ló wá bí Àmìnà fún Sèédù Ayè. Àmìnà ló wá bí Idrisu Jibril. Àmìnà ló wá bí Idris Jibril. Tó wá bí Mọ́ṣúdì. Idris Jibril wá bí Mọ́ṣúdì Jibril. Àmìnà yìí ọmọ mẹ́rin ló bí. Àmìnà bí ọmọ mẹ́rin. Àkọ́kọ́. Ahmadu Tukuru. Ahmadu Tukuru. Òun lẹ̀gbọ́n bàbá mi. Òun lẹ̀gbọ́n bàbá tó bí bàbá. Bàbá mi ló tẹ̀lé. Bàbá ló bí tó tẹ̀lé. Bàbá Ìmámù Zuli Kífúlì. Bàbá Ìmámù Zuli Kífúlì. Tí ń bẹ lórí oyè ní Kétu lọ́wọ́ báyìí. Tí ń bẹ lórí oyè Kétu lọ́wọ́ yìí. Òun ló tẹ̀lé bàbá tèmi. Òun ló tẹ̀lé Idris Jibril bàbá. Àmọ́ ìbejì ni wọ́n bí sẹ́yìn bàbá mi Idrisu. Àmọ́ ìbejì ni wọ́n bí lẹ́yìn Idris Jibril tó jẹ́ bàbá tiwọn. Àwọn méjèèjì wá kú. Nígbà tí wọ́n wá bí Yusufu. Ẹ̀kẹta ọmọ. Tí ń jẹ́ bàbá Ìmámù Zuli Kífúlì. Òun ni wọ́n jẹ́ ẹni tó jẹ́ àbúrò lẹ́yìn bàbá mi nígbà táwọn ẹ̀gbọ́n tiẹ̀ tó ń tẹ̀lé àwọn méjì táwọn. Nígbà táwọn ìbejì ti wá kú, èyí tí wọ́n wá bí tẹ̀lé yẹn ni wọ́n á jàbúrò fún bàbá tó bí bàbá. Ó di mélòó? Wọ́n wá bí Sunusi. Ọwọ́ bí Sunusi. Tó wá jẹ́ àbúrò lẹ́yìn Yusufu. Tó jẹ́ àbúrò lẹ́yìn Yusufu. Ó jẹ́ ọmọ márùn-ún. Ó jẹ́ ọmọ márùn-ún. Ìkúnlẹ̀ márùn-ún. Ló ṣẹlẹ̀ fún Sàlámọ́ fún Jibril fún Sèédù Ayè. Ló ṣẹlẹ̀ fún Sàlámọ́ fún Sèédù Ayè. Balógun Àlẹ̀yọ́. Balógun Àlẹ̀yọ́. Balógun Àlẹ̀yọ́ dé. Sèédù Ayè. Sèédù Ayè. Balógun Àlẹ̀yọ́. Balógun Àlẹ̀yọ́. Ìkúnlẹ̀ Sàlámọ́ fún wọn. Ìkúnlẹ̀ Sàlámọ́ fún Sèédù Ayè. Balógun Àlẹ̀yọ́ jẹ́ márùn-ún. Ó wá jẹ́ ọmọ mẹ́fà. Ìbejì bẹ́ẹ̀. Ìdílé bàbá nù. Náà. Ìdílé ìyá mi. Ìdílé ìyá Mọ̀lánà Sheikh Mashood Jibril Al-Amiri Kétùwì. Hafsa. Òun jẹ́ ọmọ ìyá wa tí wọ́n pè ní Aisha. Aisha ló bí Hafsa. Òun jẹ́ ọmọ ìyá wa tí wọ́n ń pè ní Aisha. Aisha ló bí Hafsa. Ó wá bí fún Dáúdà. Ó bí fún Dáúdà. Aisha ó bí Hafsa fún Dáúdà. Dáúdà yìí Kàṣínà làwọn ti wá, Fúlàní ni wọn. Dáúdà yìí Kàṣínà ni wọ́n ti wá, Fúlàní làwọn. Àwọn wà ní àwọn tó jáde. Àwọn wà nínú àwọn tí wọ́n jáde. Pẹ̀lú iṣẹ́ tọ́lọ́run gbé fún wọn. Pẹ̀lú iṣẹ́ tọ́lọ́run bá gbé fún wọn. Tó fi jẹ́ pé agboolé ìyá mi ní Kétu aago ni wọ́n ń pè aago màálù mi. Tó fi jẹ́ pé agboolé ìyá bàbá ní Kétu aago ni wọ́n ń pè bẹ̀ agboolé màálù níbẹ̀ yẹn. Ìtọ́ fún àlàkù. Torí pé Fúlàní ni wọ́n. Àbí kí wọ́n pè ní Mọ̀sáfẹ́jọ́. Àdúgbò Mọ̀sáfẹ́jọ́. Àmọ́ agboolé ìyá mi. Àmọ́ agboolé ìyá bàbá. Tí ń jẹ́ ibi tí Dáúdà Anífowóṣe. Tí ń jẹ́ ibi tí Dáúdà Anífowóṣe. Bàbá tó bí ìyá mi nù.
Bàbá tó bí Afsanu tóun jẹ́ ọkọ Aisha. Jẹ́ ọkọ Aisha. Ọkọ Aisha. Dáúdà Anífowóṣe. Dáúdà Anífowóṣe lórúkọ bàbá ìyá tí ò mọ̀ ṣùhùd. Kàṣínà ni wọ́n ti wá. Kàṣínà ni wọ́n ti wá. Àwọn ló kó màálù wọ ilẹ̀ Yorùbá. Àwọn tá a sọ yìí ni wọ́n kó màálù wọlé Yorùbá. Àwọn Dáúdà Anífowóṣe. Pẹ̀lú àwọn tí pẹ̀lú àwọn tó kú wọn tó yọ kúrò. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta. Bàbá tó wá bí Aisha. Bàbá tó wá bí Aisha.